Lábánì ará Síríà lé aya. Ísákì sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀. Rèbékà aya rẹ̀ sì lóyún. Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èyí tí mo fi rí báyìí. Ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí fún un pé, orílẹ̀-èdè méjì ní í bẹ nínú rẹ, irú èèyàn méjì ni ó yà láti inú rẹ. Àwọn èèyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò sì bí sì pé, sì kíyèsí, ìbejì ló wà nínú rẹ̀. Àkọ́bí sì jáde wá, ó pupa, ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Ísọ̀. Àti lẹ́yìn èyí ni ilẹ̀ arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísọ̀ mú. A sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù. Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn. Ísọ̀ ta ipò àgbà rẹ̀. Àwọn ọmọdékùnrin náà sì dàgbà. Ísọ̀ sì ṣe ọlọ́gbọ́n ọdẹ, ará oko. Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ èèyàn, a máa gbé inú àgọ́. Ísákì sì fẹ́ Ísọ̀ nítorí tí ó ń jẹ nínú ẹran ọdẹ rẹ̀. Ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Jákọ́bù sì pa ìpẹ̀tẹ́. Ísọ̀ sì ti inú ọdẹ ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Ísọ̀ sì wí fún Jákọ́bù pé, èmi ń bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ́ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Ísọ̀ sì wí pé, sáà wò ó ná, èmi ní kú lọ yìí, oore kí ni ogún ìbí yìí yóò ṣe fún mi? Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún un. Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ̀tẹ́ lẹ́ńtílẹ̀ fún Ísọ̀. Ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Ísọ̀ gan ogún ìbí rẹ̀.